Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Bàbá wa ẹ bá ṣàdúrà fún ilẹ̀ Yorùbá lápapọ̀ k'Ọlọ́run kó má sọ wá dẹrú. Gbogbo àwọn tán gbógun tiwa k'Ọlọ́run kó bá gbógun tiwọn. Gbogbo ẹni tó bá fẹ́ kí ilẹ̀ Yorùbá kó di nǹkan gbàgbé k'Ọlọ́run bá láǹjọ kó bá sọ agbára wọn di eérú. Ẹ dákun bàbá wa ẹ bá ṣe àdúrà àwọn ìyá wa tán wà náà àwọn náà ṣe àdúrà fún wa. Sallallahu alaihi wasallam. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alhamdulillah rabbil alamin. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alhamdulillah. Ẹja ti ládé. Alhamdulillah rabbil alamin. Ìdí ọpẹ́ wa ni pé àwa Yorùbá agbọ́n bẹ́ẹ̀ sì ni àwọn ọpọlọ. Ní gbogbo ilẹ̀ ká ebi gbogbo ilẹ̀ àgbáláyé iṣẹ́ tó kàn ṣùgbọ́n omi pọ̀jọ kà lọ bẹ́ẹ̀ ni tí a bá fojú níwò tó ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà àwọn kan wà wọ́n fẹ́ kó nílé ìpínlẹ̀ ìyá láwọn kan ṣe wà bí òde fẹ́ kó ní èdè Nàìjíríà ọ̀dà bẹ́ẹ̀ náà ló ṣe wà nílẹ̀ Ọlọ́run Ẹlẹ́dùmarè à ń ṣàdúrà lọ́wọ́. Ọlọ́run Ẹlẹ́dùmarè kó bá agbára wa gbogbo ẹnikẹ́ni tó ń ro búburú sílẹ̀ Yorùbá kọ́lọ̀ bá agbára lọ́wọ́ ọlọ́ òkè ara pátá wà ilẹ̀ tí wọ́n tẹ̀lé lórí ẹnu ọdún pẹ̀lú ògbọ́lọ̀ ilẹ̀ Yorùbá kọ́lọ̀ mẹ́jọ dáàbò kọ́lọ̀ mẹ́jọ ilẹ̀ Yorùbá dáàbò gbogbo àwọn tí wọ́n fẹ́ kí ilẹ̀ Yorùbá dá kọ́lọ̀ bá kó bá pa wọ́n rẹ́ kọ́lọ̀ bá kó bá pa wọ́n rẹ́ wọ́lá mọ́kàtí Mẹ̀dínà wọ́n lálẹ́ ní mátàwá gbogbo ẹnikẹ́ni tó bá ń gbèrò búburú sílẹ̀ Yorùbá kọ́lọ̀ bá kó bá pa wọ́n rẹ́ kọ́lọ̀ bá kó bá pa wọ́n rẹ́ gbogbo ilẹ̀ Yorùbá ẹ dákun gbogbo àwọn tẹ́ jẹ́ olórí wa nílẹ̀ Yorùbá torí kì í ṣe gbogbo wọn ni ó dá àwọn kan dá àwọn kan ò sì dá ṣùgbọ́n àwọn tí ò dá wọ́n fẹ́ pọ̀ ju àwọn tó dá lọ torí nílẹ̀ Yorùbá a rí àwọn tó fẹ́ kílẹ̀ Yorùbá tẹ́fẹ́ tún lẹ̀ Yorùbá sí tó sì yẹ pé àwọn tí ò fẹ́ kílẹ̀ Yorùbá dá wọ́n ń gbèrú pé kọ́mọ̀ sí ṣe kọ́lọ̀ ọ̀bẹ Olódùmarè kó bá gbàgbára lọ gbogbo ilẹ̀ Yorùbá pátá wọ́n bẹ̀rẹ̀ látòrí Ìbàdàn Èkó tẹ́ má lọ kárò jíire Ọlọ́run ọ̀bẹ Olódùmarè kọ́mọ̀jẹ̀lẹ̀ Yorùbá wọ́n bẹ̀rẹ̀ látòrí Èkó ibẹ̀ lóríṣun ibẹ̀ ni àti rí nǹkan mèremère tí Yorùbá fi sagbára tẹ́ bá wò lọ́jọ́ òní nílẹ̀ Nàìjíríà gbogbo owó tí à ń rí lẹ́kọ̀ọ́ tí ọ̀yà náà kó lọ tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀ ìdérù táwọn kan fi ní ẹ jẹ́ ká pín sí méjì ṣùgbọ́n àwọn kan faramọ́ àwọn kan faramọ́ tẹ́ ń gbọ́rọ̀ mi ilẹ̀ Yorùbá Ọlọ́run níjọ́ dàrú ilẹ̀ Yorùbá ò níjọ́ dàrú Ìbàdàn kọ́lọ̀ ọba kọ́ bá fọ̀run kẹ́ bàbá Awólọ́wọ̀ bàbá Awólọ́wọ̀ àwọn nẹ́jà fún òmìnira tí Nàìjíríà fi lómìnira ìwà wo lónìí tí gbogbo tí bàbá yẹn ṣe sílẹ̀ Yorùbá ló ti wà fẹ́ ní ẹ̀kọ́ ọ̀fẹ́ ni ìjàǹfààní ẹ̀. bẹ́ẹ̀ náà lèmi gan free education lèmi náà kà nílẹ̀ Yorùbá ṣùgbọ́n àwọn kan wà tó yẹ pé free education wọn ò fẹ́ kó parẹ́ àwọn kan sì fẹ́ kó parẹ́ ìwọ Ọlọ́run ọba Elédùmarè ilẹ̀ mi máa la wà yìí òkè àràfà la sì wà.